A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì Hámánì kú fún Mọ́dékáì ìdáyé ni, yes or no? Ìwé Ẹ́sítérì chapter 7 verse 10, chapter 10 verse 2. Mo kéde ẹ̀ àkàsọ̀ kan àti ọjọ́ díẹ̀ tó kù kí òun ọdún ìkó wọ̀. Gbogbo ẹni ráyè ṣàmì, ó ní fi kú aya, ikú ọkọ, ikú ọmọ, ikú ẹbí ẹ sọ̀kalẹ̀ ọdún ìlórúkọ Jésù. Àmín. Mo ń kà láti ní ìwé ìrètí Jésù àtọwọ́ Jòhánù kan, orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ṣe ohun tó wù nígbà gbogbo. I'm reading from the Gospel of Jesus according to St. John, chapter 8, verse 29, that says, "He that sent me is with me, and has not left me alone, because I am doing what pleases him every time." Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, gẹ́gẹ́ bí mo ti sọ ní kíláàsì ní ìjẹjọ pé a ó bẹ̀rẹ̀ ìránṣẹ́ mìíràn láti òní lọ, ni a ti bẹ̀rẹ̀ ìránṣẹ́ báyìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ one with God, ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Just as we have been told since last week that we'll be going on another series from this week, and the theme of this one is one with God. Series kìíní tó jẹ́ series 1 rèé, case study wa Joseph ni o. A ó ti ara ẹ̀kọ́ láti ní ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkọkàndínlógún sí ẹsẹ̀ ìkẹtàdínlógún, Genesis 37:19-23. Now, and this is series 1 of it, and our case study here is Joseph. I'm going to learn from it from Genesis chapter 37, from verse 19 to 21 to 30. Ìwé Aláwìyé ló sọ pé àìga èèyàn pé kójú ẹ̀ ó má tó ọ̀run, kò sí ẹnìkan tí ẹ lè bi léèrè báyìí pé kalẹ̀ náà tó rán Jésù lọ wá sí ayé láti jẹ́ olùgbàlà gbogbo ayé kó kú fún gbogbo ènìyàn. Bí àwọn kan ti ẹ̀ gba Jésù tí wọ́n bá dẹ̀ ní ṣàbòsí, wọ́n á sọ pé Ọlọ́run tó dáyé àti ọ̀run ló rán Jésù wá sí ayé. Now, without missing word or without contradicting ourselves, if anybody was doing or if someone was being asked that who sent Jesus Christ into this world to die for our sins or to save the world, even non-Christian or those that don't even believe in Jesus Christ, they will know. If they don't want to sabotage, they will know of a truth. It is God. Yàtọ̀ sí àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ òótọ́ ṣùgbọ́n wọ́n mo ka Báíbù mi dé ìwé orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́fà ẹsẹ̀ ìkẹta, ó ní Ọlọ́run wa ń bẹ ní ọ̀run, ó sì ń ṣe ohunkóhun tí ó wù. Ẹni tó ń bẹ lọ́run tó tún ń bẹ ní ayé, ajáde má tán nílé, ó dákú ikú ò lè pa, ó dàjẹ́ ò lè jẹ́, ó dáyé ayé Ísírẹ́lì, òun lẹ́ni tí kì í lé ní kó tó bá ní, kì í wá ní kó tó rí ní, kì í dẹ̀ sọ́yàn kó tó mú yàn. Ọlọ́run yẹn là ń sọ nípa ẹ̀ o. Òun ló wà pẹ̀lú Jésù, Jésù wà pẹ̀lú ẹ̀, ló fi sọ pé èmi ń ṣe ohun tí ó wù nígbà gbogbo. Now you can see, even from that place that was read to our hearing, just according to Psalm 155, verse 3, that says the Lord is in heaven and is doing what pleases him. Despite the fact that he's above the heaven, he's still controlling the world and doing everything. So here, Jesus Christ made this emphatically. God was with Jesus Christ and Jesus Christ was with God. Ohun tó ràn Jésù lọ́wọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì tá ti bẹ̀rẹ̀ sínú iṣẹ́ yìí, John 8:29 yìí, ohun tó ràn lọ́wọ́ yàtọ̀ sí pé àwẹ̀, àdúrà àti spiritual exercise mìíràn tó kù tó ń ṣe àṣírí òpin méjì òun rè, ó wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú Jésù. Bóò ni ò ṣe ní mú yẹ̀sì fún? Báwo ni kò ṣe ní rí sẹ́yìn tó wá ṣe láyé? Bóò ni ò ṣe ní rí ṣe? Now, what brought about success and Jesus Christ? He has nothing apart from fasting, apart from prayer, apart from doing other spiritual exercises. One thing that made him to succeed or do everything like that is he was with God and God was with him. So he has to bring success. Bí èmi bá wá jẹ́ kan nínú àwọn disciple, àwọn àtẹ̀lé ọmọlẹ́yìn Jésù tí ẹ̀yin jẹ́ ikọ̀ ìríjú Ọlọ́run tá à ń pe orúkọ Jésù mọ́ra tá à ń pè ní ẹni Ọlọ́run, tí ó wá yẹ kí tiwọn yàtọ̀, tí ò bá ti yàtọ̀ jẹ́ pé Jòhánù orí kẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n tó jẹ́ ẹsẹ̀ tá a gbà wọlé yìí, one with God, ẹnìkan pẹ̀lú Ọlọ́run yìí. Ó yẹ kí àwa náà wà pẹ̀lú Ọlọ́run, k'Ọlọ́run wà pẹ̀lú wa. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kí làwọn nǹkan tó máa ṣẹlẹ̀ síyàn láàárín mi gan nìyẹn. Now, it is for sure that if I'm a true disciples of God and you ministers and people that are in this class, if of a truth that you have heard what Jesus according to John 8:29, which means why are we not going to be with God and God is supposed to be with us? So if one with God and one with God, what are the things cannot but happen? That's what I'm listening to tell you. English ṣàbẹ̀sọ pé your outcome in life depends on who is backing you. Ibi tí ẹ máa dé, ohun tó máa jẹ́ láyé àtẹ̀mí ẹ̀yin àwa wọn, ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá ṣe àtìlẹ́yìn fún wa. Ìmí ó ní you cannot have God's backing and be beaten in life. Kí Ọlọ́run wá tiẹ̀ lẹ́yìn, kán wá fìyà jẹ, kán jẹ ojú ẹ̀, kán rẹ́ jẹ rárá o. Ló fi jẹ́ pé a rán mi sí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú Ọlọ́run, tí Ọlọ́run wà pẹ̀lú yín lábẹ́ àkòrí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ titun yìí,
pé one with God, ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Ó rán mi, he that sent me. Ọlọ́run máa sọ fún Ọlọ́run sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé kí n ṣe àlàyé àwọn tó máa ṣẹlẹ̀ sí ẹni tí ó bá wà pẹ̀lú Ọlọ́run. Number one. No, I'm being sent for you to you in this class, especially those that are listening to this one and so this new series now. That if you are with God and that God is with us, what are the things cannot but happen? Number one now. Ẹni tí ó wà pẹ̀lú Ọlọ́run tó jẹ́ ẹnìkan yẹn tó wà pẹ̀lú Ọlọ́run tó jẹ́ pé gbogbo ipá àtàgbára láyé lọ ti rẹ̀ yẹn kí ó lè kú látọwọ́ ayé látọwọ́ ọ̀tá àti lọ́wọ́ ènìyàn kò lè tí ọwọ́ ayé kú kó wá tọwọ́ ọ̀tá kú kó wá tọwọ́ èèyàn kú ó pa ó ti kú o ayé ló pa ọ̀tá ló pa èèyàn ló pa kò ń ṣẹni tó wà pẹ̀lú Ọlọ́run. That fellow that is with God, the one we are talking about, that one with God. Now, if that one is with God and God of that fellow, then that fellow cannot be killed either by the word, either by the enemy or by the word. You cannot kill that fellow. Case study wa Joseph òun wà pẹ̀lú Ọlọ́run Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ẹ jẹ́ ká gbà pé one with God ẹnìkan pẹ̀lú Ọlọ́run Joseph Genesis 37:19-20 tí mo kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa èyí English tàbí ni what you do not see will not infuriate you. Ohun téèyàn bá rí ńgbà mi kò ní múlẹ̀ ní gbóná táṣì pápá jùlọ bá jẹ́ téèyàn fẹ́ tí yóò múnú nínú. Òun ló ń bọ̀ yẹn o ta ló ń bọ̀ yìí alálà àbúrò wọn ló ń ti òkèèrè bọ̀ wá dáàdi wọn náà lọ̀rọ̀ sí wọn o kíá wọn ti dìrìkì sí wọn conspire pé á pa ni o yes kálukú wọn fẹnu kò ní o ẹni tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ tó wà pẹ̀lú Ọlọ́run ikú ayé ikú ènìyàn ikú ọ̀tá rárá. That someone was God and one was with God and God is that fellow. Such fellow that will be protected by God, and that is what happened when it concerned to Joseph. He was being sent by his father to go and look after the brothers. And when they saw him, well, he is the one coming now, and that is the dreamer. They now said and conspired against him that he has to be killed, he has to be doing this. But at the end of the day, if someone is God, he cannot be killed by the world. Ní ẹsẹ̀ ìbéèrè yẹn, I think study 37, Genesis 7:9-23 ni o. Ìwé aláwìyé mi ní bọ́lọ́run ò bá ní, ẹ̀dá kan ò lè bá ní. Bọ́lọ́run yẹn ò bá dẹ̀ láyàn ọmọ ẹ̀kọ́ l'Amẹ́ríkà ní Àbújá ní orí kan ẹni tí nítorí gómìnà wọn ní láyàn o àmọ́ tọ́lọ́run bá lóun dé olùgbé ẹni tí èèyàn ò lérò kó dìde á dẹ̀ ṣe fún yàn á dẹ̀ Ọlọ́run ló wà lóṣù ẹ̀yàn. Joseph tí wọ́n fẹ́ pa yìí àwọn ò mọ̀ pé ó wà pẹ̀lú Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ níṣẹ́ ni Ọlọ́run dẹ̀ kó ẹni tó ń gbé nílé ó jáde nílé kò tán lé ó dẹ̀ kó sínú Ríbẹ́nì ó tún gbà lọ́wọ́ wọn mọ̀ pé Ọlọ́run wà lórí iṣẹ́ o wọ́n rò pé Ríbẹ́nì ló kọ́ sọ̀rọ̀ wọ́n kàn tẹ̀lé ọ̀rọ̀ tiẹ̀ Ọlọ́run pẹ̀lú ẹnìkan kí ló máa ń ṣẹlẹ̀ number one wọn lè rẹ níbẹ̀ pa. It's not depend on that. If you are with God and God is still with you, they cannot even kill that fellow. Just according to this our case study here, Joseph himself did not know. And when they conspired against him, they did not know that conspired against him, did not know that he was with God and God was with him. They did not know. So when they planned and they went to execute that plan, Reuben just said, let us do this. And all of them agreed with what that Reuben said. Láìmọ̀ ni Ríbẹ́nì tó jẹ́ àkọ́bí ọmọ Jákọ́bù tó padà dé pé orúkọ ẹ̀yà sọ ní Ísírẹ́lì yìí o láìmọ̀ ló fúnra ẹṣin tó ṣe yẹn pé ẹ má jẹ́ ká tiẹ̀ pa ẹ jẹ́ ká gbòòyì sí òògbé òun ló rò pé òun sọ̀rọ̀ ẹni tí à ń pè ní Ọlọ́run tí Joseph wà pẹ̀lú Joseph òun ló ti wọnú Ríbẹ́nì ó dẹ̀ sọ̀rọ̀ ó ló jẹ́ kó gbọ́ tiẹ̀ torí pé kí ọmọ ọkùnrin tó fẹ́ pa tó jẹ́ Joseph tó lọ́wọ́ pẹ̀lú yìí kó lè bọ́ lọ́wọ́ ikú wọ́n lè gbé sí o ẹnìkan pẹ̀lú Ọlọ́run number one nínú tó máa ṣẹlẹ̀ ò ní pé kò lè kú látọwọ́ ayé látọwọ́ èèyàn látọwọ́ ọ̀tá. Now know this for sure. Even Reuben that even advised them as at that time that they all follow. He didn't know. He just said what he wanted to say. Ignorantly, not know that it was God that even come and enter through him, and that is why all of them even follow the advice. That instead of killing, to kill him, that's why they put him inside the pit. Ní ẹsẹ̀ ìkẹtàléníogún verse 3 ṣáájú ni àwọn ẹ̀gbọ́n Joseph yìí táwọn ẹ̀pà àbúrò wọn yìí kò sí nǹkan mẹ́pa fún wọn torí àlá ògo ìran ògo ọjọ́ iwájú tó náà fi hàn náà tó náà fi níwèé tó fún níwọ̀ jẹ́ wọ́n ké ni tó ti sọ fún wọn tó pé nọ́ọ̀sẹ̀ àwọn àforúbẹ̀lẹ̀ fún àbúrò wa rárá o wọn mọ̀ pé Ọlọ́run tó àbí wọn mọ̀ pé n tó jẹ́ tu Ọlọ́run tó ti ṣe nìyẹn o náà ti fẹ́ pabọ́ yìí o English àmì see problems see opportunities wọ́n ti ń wo Joseph ti pẹ́ nílé aṣọ aláràbarà tó pẹ̀lú tó ń bí wọn nú tó mórí wọn gbóná dàrú tó fẹ́ bọ́ wọn rí bọ́ kí á láti kọ́kọ́ bọ́ ẹ̀kú lọ́rùn wọn pé ìwọ ọpẹ́ o náà gba kú lọ́rùn ẹ̀ bó ṣe bọ́ṣọ ògbó lọ́rùn ẹlòmíì tó ń bọ́ṣọ yìí lọ́rùn ẹlòmíì nìyẹn. Now you can see this Joseph that we're talking about. What is his offense? His offense that because he related the dream of glory that he has had even to the fellow brothers, and they now decided that and they are targeting him even concerning the special clothes that the father even made for him, but they cannot even off the clothes in the arm. So the moment he came to meet them on the field, you know, so it is a humble time, and they removed even that garment that was made special for him, just like some garment of some people, or glories of some people has been removed one way or the other. Àbí àwọn wà lóko tí wọn bàbá wọn tó ní kí ẹ náà fẹ́ pa
àbálò tó ní kọ́ máa lọ sọ́wọ́ kan lè pa ọ̀ báwo kú mọ̀ pé wọ́n máa pa wọn àmọ́ wọn nílò àti pàṣẹ olóò jẹ́ pé ọlọ́run yìí lọ ọlọ́run ló máa jẹ́ kì í ṣe ẹgbẹ́ èèyàn kì í ṣe èèyàn ọ̀wọ́n ń lọ mọ̀ pé kú ń dúdì òun ikú ń bọ̀ mọ́rin mọ̀ òde fura ọlọ́run tó jẹ́ pé òun ló mọ ìpàṣẹ ìbẹ̀rẹ̀ ó ti wọnú wọn kàn gbà sọ ògbó yẹn kó lọ́rùn wọ́n rìn ní o wọ́n dẹ̀ gbèjò sí ògbẹ́ o sí problem sí opportunity wọ́n lè ṣe nílé lójú bá wọn torí pé ìbẹ̀rù bàbá wọn àti pẹ̀lú pé kí ló dé ṣé inú níbí ni tó iná ni ṣùgbọ́n gbà tí wọ́n rí àǹfààní ẹ̀ ló fi jẹ́ pé arán mi sí ẹ̀yìn tó wà ní kíláàsì he that sent me ọlọ́run máa sọ fún ọlọ́run 17-19 tó bá ti rán ojú máa ń jẹ o àwọn kan wà tó o gbọdọ̀ ṣe pẹ̀lú pé wà pẹ̀lú ọlọ́run wà pẹ̀lú ẹ̀kan kan wà tó o gbọdọ̀ ṣe tó bá ṣe wọn apá ní tí ọlọ́run wà pẹ̀lú. Now, know this for sure. Even the father that sent Joseph to go and make the brothers on the field, they did not know that whether they want to conspire to kill him. And that is why the moment they saw Joseph like this, even that cloth that they wanted to remove it, they just remove it immediately. And they just put him like that and put him inside that hole. And that is why you that have been sent to now, even God was with you and your God, you are with God. There are certain things and things you must not do. Ìwé aláwòye ló sọ pé ọ̀pẹ ò ní sí ọ̀rẹ́ ẹ̀gà títí kó má pàdánù aṣọ ẹyẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ àti ọ̀pẹ ó máa pàdánù aṣọ ló fẹ́ rìn ẹ̀ pẹ̀lú òní o ló fi jẹ́ pé nǹkan ẹ̀kan yìí ló gbọdọ̀ ṣe o kí ni nǹkan náà gbogbo èèyàn kọ́ ló máa bá rìn ṣé o máa bá ọ̀tá rìn o ti mọ̀ kọ́ta rìn o tún fáwọn olè àwékẹ́gbẹ́ àwọn bí jẹ́ pé o mọ̀ pé kò lè sí security kò sí o gbọ́ngàn mọ̀ fúnra pé kò sí tọ́lá wọn sí o àmọ́ àwọn àyè kan àti pé wọn ò fàyè gba ọlọ́run ní síbẹ̀ ìbẹ̀rù á jókòó sí ló sọ di ilé ló ní mo wà pẹ̀lú ọlọ́run wà pẹ̀lú mi kódà mo gbé ọlọ́run wọ bí ni tí wàhálà bá dé tí kò bá dé bẹ́ẹ̀ àpàlù ẹ̀ Kọ́ríńtì kìíní 15:33 ó ní kí a má tàn yín jẹ ẹgbẹ́ búburú bà rẹ jẹ́ òǹbẹ́gbẹ́ búburú rìn oníwà pẹ̀lú ọlọ́run lọ́wọ́ pẹ̀lú ẹ̀ tí kò bá dé amú ẹ kó òtò ìpọ́lọ́wọ̀ ní sí pẹ̀lú ẹgbẹ́ búburú wa. Now that is the one thing that you cannot but do, that you must not do, if there is God and God was to do, is that you must not move even with the enemies. There are some places, despite that God is everywhere, you cannot, there are some places you will not be able to find yourself because God was not even in that place. And that is why 1 Corinthians 15:3 made us to know that evil communication corrupts good manners. And so where you are not supposed to be, you go and sit down with those people. Then if something happens there, God will not be able to save you. Ìbárẹ́ ayé ìṣọ̀tá ọlọ́run ni kí ni ìṣiṣẹ́ ọ̀rẹ́ ẹni tí ọlọ́run wà pẹ̀lú àtẹni tí ó wà pẹ̀lú ọlọ́run pẹ̀lú ọ̀tá pẹ̀lú ayé pẹ̀lú àwọn ọmọdé ẹgbẹ́ Gálátíà 4:17 ó ní wọ́n ń fi ìtara wá yín ó ní ṣùgbọ́n kì í ṣe fún rere wọ́n fẹ́ já yín kúrò kẹ́yìn kó lè mọ̀ wá wọn wọ́n ti wá nígbà tó bá wá wọn tí ò lè yẹra fún wọn ni pẹ̀lú ọgbọ́n kó má fi tiwọn kó tí bá tó lúwa ẹ̀ ẹni tí ó wà pẹ̀lú ọlọ́run la rán mi sí ní sáà yìí kò lè tọ́wọ́ ayé ọwọ́ èèyàn wọ́ta kú àmọ́ ó gbọ́dọ̀ ṣọ́ra ẹ̀ náà pẹ̀lú àwọn tí yóò bá rìn Jósẹ́fù bá wọn rìn bàbá ló rán sí wọn ni wọ́n ṣe láǹfààní àti bọ́ sọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ṣe gbé sí o wọ́n bá pa á lè gbé ọlọ́run tó gbà lọ́wọ́ wọn tó gbà Jósẹ́fù lọ́wọ́ wọn. Now, and that is the thing you must not do. That despite the fact that you are God and God with you, you should make and you should not work with the enemy. You should not work with those people you should not supposed to work with. Even if they are seeking you, just according to Galatians 4:17, that they are seeking after you, not for good, but for evil. It is you that you know that even if they are seeking after you, you will not even seek after them, you will not go and meet them, you will not go and mingle yourself with them. If not because of God, what was God with Joseph, he should have been killed even in that place. Ìwé aláwòye mi sọ pé ògòǹgò tó ń bá ọ̀pẹ ṣọ̀rẹ́ ó fẹ́ sọ dẹni lélẹ̀ ni o kí ni ìbáṣepọ̀ ìmọ́lẹ̀ àti òkú ẹni tọ́lọ́ wà pẹ̀lú ẹ̀ tó wà pẹ̀lú òkú pẹ̀lú ayé the best friend ẹlòmíì báyìí ni àwọn tí ò ní ọlọ́run tí ò rọ́lọ́ a lè ṣe o tó pé àlàyé tiwa lọ́tọ̀ o àjọ ń pàdé bí abẹ́sẹ̀ kájọ àdúgbò ṣùgbọ́n pé ọ̀rẹ́ ẹ̀dá àwọn ọ̀rẹ́ tó ní iná kì í ṣe èèyàn lọ́hùn tọ́lọ́run wà pẹ̀lú tọ́wà pẹ̀lú lọ́hùn abọ́délé ti bẹ̀ wọlé ìwé aláwòye sọ pé ẹ̀jìnà séjú àyè tá a bẹ́ lórí ikú tí ó pa ni àjìnà sí ni o ohun kan tí ó ní sọ fún ẹ pé kò kíyèsí nìyẹn kó òun wà pẹ̀lú òun yẹn kò kíyèsí bẹ̀ yẹn wọ́n ti gbé orin dé àmọ́ ká tó lọ kọrin gbàdúrà á lọ síbi ìkéde tó máa ń sọ ìbọn tọ́sìn. You be very careful and know what you are doing. Even despite the fact that God is with you and you are with God. Make sure that you did not allow yourself to be with some people. Those people you did not expect to. There are some people now, if they have to go and bring your friend, it is those people that are not even doing God's will. Those people that did not accept God as their personal Lord and Savior. Those are the people that they are moving with. Of a truth we are in the world, but at least you know that people you're supposed to move with. Because those people, you may be saying they are your best friend, but the enemy can throw them, even enter you, and that will be a problem. Ìkéde kan àdájọ́ bọ̀. Gbogbo àwọn olólùfẹ́
olólùfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run Máṣọ̀kúnmọ́ Word and Prayer Conference ọdún 2024 ti wọlé dé. Ẹ jẹ́ ká tún jọ péjọ àpérò ọ̀rọ̀ Ọlọ́run láti inú ìwé mímọ́ Bíbélì pẹ̀lú gba àkàngbà àṣàyàn àdúrà tó mú ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé ẹ̀dá. Ọjọ́ 5, ọjọ́ 6 àti ọjọ́ 7 ní Máṣọ̀kúnmọ́ Word and Prayer Conference 2024 pẹ̀lú ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ ìjáde àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Bíbélì Christ Material Bible College and Seminary CMBC ìpele míì tí wọ́n ti ṣe àṣeyọrí nínú ìkẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àkòrí tọdún yìí ni Light of the World, ìmọ́lẹ̀ ayé. Aago 7 òwúrọ̀ ni àpérò ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà máa bẹ̀rẹ̀. Friday ọjọ́ 6 oṣù 12 December 6 ọdún yìí ní kí àwa ìránṣẹ́ Ọlọ́run, òṣìṣẹ́ ìjọ àti gbogbo àwọn tí a gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run jọ pàdé ní 10B Máṣọ̀kúnmọ́ Street Mainland Estate Phase 2 Ògìjó Ògùn State. Àǹfààní àyè ìbéèrè àti ìdáhùn sí ìbéèrè máa wà fún gbogbo èèyàn. Ẹ jẹ́ kí a tètè dé, ọ̀fẹ́ ni ìforúkọsílẹ̀. Build the workers, build the church. Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́, ààyè ló wà. Àwọn àdúrà yẹn àgbà papọ̀ lẹ́nu ni o nípa ti ìkéde yẹn ọjọ́ 7 December 7 ìwé aláwo ni wọ́n pé ẹlẹ́dẹ̀ àti àwọn ọmọ ẹ̀ wọ́n ti tó eré dá sí i. Yorùbá ìbá Ọlọ́run ìbá wọn Yorùbá o àwọn akẹ́kọ̀ọ́ tó ń bọ̀ wọ́n máa kó fámìlì wọn wá ṣùgbọ́n ní ọjọ́ ìkẹfọ̀n the 6 déètì mi nìyẹn níbi tí a máa jókòó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti pèsè lẹ̀ ìmọ́lẹ̀ ayé light of the world kí ló jẹ́ ìmọ́lẹ̀ aago 8 free registration ni o conference material as usual làwọn tó bá fẹ́ nọ́mbà fẹ́ ni wọ́n rà àti tí mo máa ṣe lóde pẹ̀lú bó ṣe di pé wọ́n lẹ́sìn báyìí o fi sọ́kàn prepare yourself plan láti attend conference ọjọ́ 5 òkan wáyé èmi àti Ọlọ́run wájú ẹ̀mú ló kàn. Now, concerning the advert that you just listen to now, the advertisement is just for 5, 6, 7, and for those people that have been graduating, and for those people that continue to come inside the gate, we bring all their people. So you are being invited specially, and the registration for that On the 6th conference. on the 6th conference is just free, but it's only the conference material that if you want to buy, if you need it, then you have to buy that one. But ká parí mẹ́sẹ̀gì yìí ẹnìkan pẹ̀lú Ọlọ́run ká tó wá gbàdúrà àdúrà pọ̀ àkójọ sójú kan ní àgbàdúrà dípò kí wọ́n pa Joseph kí wọ́n dá ẹ̀mí ẹ̀dẹ́gbòdò kí aláì má bàa ṣẹ kí ètò Ọlọ́run fáyé má bàa ṣẹ kó mọ̀ níbi tó ń lọ ẹ̀fẹ̀ lójú bẹ́ẹ̀ lọ ẹ wá wọ Ọlọ́run tó jẹ́ gbogbo bá àtàwọn àti ẹ̀dẹ́ ṣe oníṣẹ́ ní ó yí ìpinnu wọn ayẹ ìpinnu èṣù Ọlọ́run ó dẹ̀ yẹ ìpinnu kúrò Joseph ó dẹ̀ yí ìpinnu yẹn kúrò lọ́kàn wọn ó gba Joseph kúrò lọ́kàn wọn ó wá fi sọ́nà pé pọ́n tàdánù. now you can see how God was, and because the God that they have planned and executed everything, and that's what they are going to do to Joseph. They had read and defined in order to put him in that place, but because they despite all those ones, God at work now minister to them that he should be sold even to those people, just to make sure that the dream of glory did not come to pass. Ìfẹ́ àwọn ènìyàn àti ìfẹ́ master planner ìfẹ́ game changer ìfẹ́ tàlúwàṣẹ ìfẹ́ master planner ni game changer ti jẹ́ Ọlọ́run ló ṣe àbí ẹnìkan ní tàkú lọ́wọ́ tiwọn ó ti bọ́ lọ́wọ́ ọkú mẹ́yẹn àwọn tí wàá rò pé ó ti lọ ní àdọ́rà bíláàmì ní pé mọ̀nà wàá ṣẹ́gun ní ọmọ pé níṣẹ́ tó tún mú kí ìrìn àjò ayé ẹ̀ kó lè débi lọ ó jẹ́ tó bọ̀ tó lè yá wọ́n ti gbé orin dé àti àdúrà ti dé. Now you can see that despite the fact that they thought that in as much as has been sold, then that dream of glory cannot even come to reality again. Not knowing that God is a game changer, that know everything, then you'll be able to know what is good in order not to pass through that. Jẹ́ kó wà lọ́kàn o àti bẹ̀rẹ̀ sí ọ̀sẹ̀ mi ní kíláàsì yìí o ẹ̀yin náà ṣí ẹ̀fẹ́ lómi subscribe lórí YouTube plus bí òdùyàn tẹ̀ ń lọ èèyàn méjì kan lọ́nbẹ̀ tí Jésù fi dé àmàràn mi lọ́kùn ní sẹ́bi àìmọ́ ọ̀tá ní ṣe fídíò mẹ́sẹ̀gì kún bẹ́ẹ̀ gan á ní nǹkan méjì ò lè tún wọn ní wọn ní wọn sọ fẹ́ ọ̀lọ́ àwọn ọkọ̀ mi ti máa ní anyway ẹ̀ máa jẹ́ ti ọ̀lọ́ wọn ṣe ló mọ̀ ọ̀rọ̀ náà àti àdúrà fúnra wa kì í dẹ́sẹ̀ pé ọ̀rẹ́ ké ní ó bá dùn àdùn ní ó bá burú pàtẹ́ wọn mẹ́ ṣí àdúrómi wọ́n ti gbé orin dé àti àdúrà. Make sure you share this message to other friends, even if and make sure that you subscribe to our TV channel. Even if it's not right, if it is telling that you are there, that is what God has committed unto you, and I'm going to do it, and will continue to do it. Èmi ò ní kú, oh yes, Jésù ló sọ bẹ́ẹ̀. Mo ti fi kú ṣàwá ìrí, mo ti ṣàṣeyìn. Orin àpọ̀lé ọ̀dọ́ àpọ̀ ni o. Èmi ò ní kú, tọmọtaya, oh yes, Jésù ló sọ bẹ́ẹ̀. Mo ti fi kú ṣàwá ìrí, mo ti ṣàṣeyìn. Ń bọ̀, táà ìlú ọjà pariwo orúkọ Jésù. Olúwa má fún ọ̀tá, má fún ayé, má fún ènìyàn, ní agbára lórí ẹ̀mí mi. Àwọn olóṣèlú ẹ̀mí ìwọ̀n ló fún mi lẹ́mí o. Wọ́n fà á, má fún ìka, lórí agbára lórí ẹ̀mí mi. Àwọn ọ̀tá, àwọn ènìyàn ayé,
Olúwa má over fún my ọ ayé àmì fún má ọmọ fún mi ọ lẹ́mìí. my Má fún ọ ní agbára lórí má ẹ̀mí fún wa. ọ lágbára lórí ẹ̀mí mi lórí ẹ̀mí ọkọ mi àwọn ọmọ mi àti ọmọ mi. Má lágbára lórí ẹ̀mí àwọn ọmọ mi. Amen. Máyé o máyé. Máa yé o máa yé, ángẹ́lì kì í kú lọ́run máa yé. Ààyè kọ́ máa jẹ́ pariwo, ayé ẹgbẹ́nu èṣù, ayé ẹgbẹ́nu ọ̀tá, ayé ẹgbẹ́nu àwọn ẹni bí, yẹ̀kú lórí ayé mi yẹ, lórí ayé mi yẹ, lórí ọkọ̀ mi yẹ kú, lórí ayé ikú náà ní pẹ́sidẹ̀ntì rẹ̀, lórúkọ Jésù ó yá yẹ, ayé kú, ayé ẹgbẹ́nu èṣù, ó yá yẹ dànù. Lórí mi lórí ọkọ lórí àwọn ọmọ lórí ọmọ máa yẹ ọmọ kan lórí ayé dànù yẹ́dà Pápá ikú tí ọ̀tá mi dẹ̀ kalẹ̀. pápá ikú tí ọ̀tá mi fún ayé rẹ̀ fún ọmọ. Sọ́dẹ̀ kalẹ̀ fún mi kọ́lá kalẹ̀ fọ́kàn fún ọmọ mi. Tó máa kọ̀lá tó máa kọ̀lá tó bá ti kọ̀lá tó máa kọ̀lá ọlọ́run Ábúráhámù ọlọ́run Ísákì ọlọ́run Jákọ́bù tó máa yé mi fún máa lọ pápá ikú tó tàdé sílẹ̀ tó ikú tó tàdé sílẹ̀ wípé mi ò lè fẹ́ ló máa jẹ́ sábà bóyá tó bá ti kọ̀lá fún mi fọ́kàn fáwọn ọmọ fún ọmọ ayé ọmọ kọ̀lá tó máa kọ̀lá kó máa kọ̀lá kó máa kọ̀lá lórúkọ Jésù. Amen. Àkàsọ̀ kan àti ẹjọ́ díẹ̀ ló kúkú lórí wọn. Àkàsọ̀ kan àti ọjọ́ díẹ̀ ló kúkú lórí wọn. Èmi ò ní wàhálà ní ẹkún mi ò ní fi ọmọ sọ̀kalẹ̀. Mi ò ní fi àwọn ọmọ sọ̀kalẹ̀. Ọkọ àtàwọn ọmọ ò ní fi ọmọ sọ̀kalẹ̀. Mi ò ní fi ọmọ ayé ọmọ sọ̀kalẹ̀. Lórúkọ Jésù. Ọ̀nà ìfúnni sọ̀kalẹ̀. Lórúkọ Jésù. Fún àdúrà lórúkọ Jésù lórúkọ. Amen. Ẹrù tó ta di ọ̀tá ni ó gbé, orí ni ó gbà bọ̀dé ọ̀tá gbẹrù rẹ̀. Ẹrù tó ta di ọ̀tá ni ó gbé, orí ni ó gbà bọ̀dé ọ̀tá gbẹrù rẹ̀. Orí wa ò gbà bọ̀dé ọ̀tá gbẹrù rẹ̀. Orí wa ò gbà bọ̀dé ọ̀tá gbẹrù rẹ̀. Àyè máa wà yá parí orúkọ Jésù. Ọ̀fà ikú òjijì lára mi, lára aya mi, lára ọmọ mi, lára ìfáyà ìtọ́jà. Ó yá jáde. Báyìí ló jáde. Back to sender. Back to sender. Back to sender. Èmi ọmọ ayé èmi ọmọ lórúkọ Jésù. Báyìí bá ìtọ́jà. Ọjọ́ ẹ̀kọ́ yá jáde. Back to sender. Back to sender. Lórúkọ Jésù. Amen. Ní ibi tí ó jẹ́ bẹ́sì mi tọ́lọ́ ní bẹ́sì mi pé láti gbé ní ọlọ́fà dìbò mo ti gbẹ ká mo gbà fún o. Ẹnìkan wá lágbo mẹ́wàá kọjá lálẹ́ ó lò máa pa mí èèyàn ní ó lò máa pa mí ó dẹ̀ ṣàgbé pa agbára ẹ̀ físíkálì àlákọ́ o lẹ́yìn tí ó lọ tèmi ò tiẹ̀ ká sí kò ṣe lórí ó sa ipá àti agbára ẹ̀ ṣùgbọ́n ní ọdún náà tí mò ń bọ̀ láti orí òkè àdúrà tèmi ló bẹ̀rẹ̀ wọ́n sọ fún wa lọ́wọ́ lórí àpáta tó fún mi ní ìlú Ọ̀yọ́ Ọlọ́run kábíyèsí Ọlọ́run àṣepáńpẹ́ tó dẹ́lẹ̀ bí mo ṣe wọ̀lú láì mọ̀ ó páńpẹ́ yẹn bá fáyà ó ní fátá accident dé pé àwọn èèyàn pariwo kí pé tí ọkùnrin bá kú fáyà tọ́ndà ló pa èmi náà ni mo bá ààrẹ já ó mi bá já ó lérí náà yànnà pé má sọ fún máa lo máa wé sí ẹ lẹ́yìn tí ò fún mi lẹ́mìí ẹ wá wọ Ọlọ́run 17 18 19 ìdá sẹ́ńtì mi dẹ̀ jẹ́wọ́ pé lóòótọ́ òun ló ń pè mí kó Nàìjíríà mi kì í ṣe pé ọ̀lẹ ó padà sọ pé bàbá mi o afẹ́gbàdúrà ẹ̀ sọ̀rọ̀. No, make sure that you before we pray. There was one man. He came around after 10, face to face, and he said, "I want to kill you, and I make sure I beat you, I get rid of you." And I was wondering what happened. I did not offend him. I did not do anything concerning him. And after he has left, he was preparing what was good and he was trying to execute what he has done. To God be the glory. I just went to the mountain. Ẹni tó sáré ikú ká lórí ayé mi lórí ọmọ mi lórí àwọn ọmọ mi lórí ọmọ mi lórí àmì òun ọmọ àṣàjà mi ọkọ̀ mi ọmọ mẹ́sẹ̀jì tó bọ̀ ó yá lọ ṣe rà rẹ̀ lórúkọ Jésù ẹnikẹ́ni yòówù ó lè jẹ́ tó sáré lórí mi lórí ọkọ̀ mi lórí àwọn ọmọ mi lórí ọmọ mi ọmọ tó lẹ́nu ló wà ní ọ̀sán ó yá forí ara gbé lórúkọ Jésù lọ́kọ̀ rẹ̀ ṣe rà rẹ̀ amani fúnmọ́déka ìjáyé ó yá lọ fún ọmọ ìjáyé lọ fún fọkọ̀ mi jáyé lọ fún fọkọ̀ mi ìjáyé gbogbo ọwọ́ tó fẹ́ bọ́ so ògbó lára mi. Ìdà tó bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀. Ìdà tó bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀. Lórúkọ Jésù ọwọ́ ìwé ọwọ́ rírí olówó bọ́sọ̀ yìí owó bọ́sọ̀ ìyẹ́ owó bọ́sọ̀ ògbó ọlọ́run mẹ́ owó bọ́sọ̀ ìṣerere owó bọ́sọ̀ ìbàdí ọkàn owó bọ́sọ̀ àṣírí kò lọ́rùn mẹ́ owó bọ́sọ̀ àdó ìdá ọlọ́run ó bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ ó yá kéda ọwọ́ burúkú bẹ́ẹ̀ ó jáde sí mi jáde sọ́kọ̀ mi jáde sọ́kọ̀ ọmọ mi kó lè owó
sọ ìṣẹ́ nígbà ọlọ́run tó bèrè fún ẹjọ́ ní àgèjà ìlàkọjá àti èmi náà làkọjá àti èmi náà ọlọ́run Ábúráhámù jẹ́ òṣèpọ̀ sí ọlọ́run Ábúráhámù tó ṣẹ́pọ̀ sí ìlàkọjá èmi náà ìlàkọjá èmi náà ìlàkọjá Jósẹ́fù padà sí ṣẹ́pọ̀ sí rere fún ìlàkọjá èmi kan lọ́dún ìdẹ́sù yìí àjọ ṣẹ́pọ̀ sí rere fún mi olúwa lórúkọ Jésù ọlọ́run Ábúráhámù àti Jákọ́bù ọlọ́run ìgbà tí àkókò yóò ṣẹ́pọ̀ sí rere fún mi. Finally, I pray. Ẹ̀mí gígùn àti àlàáfíà. Ẹ̀mí gígùn àti àlàáfíà. Àtọ̀rọ̀ tí a fi ń gbà yes lójú ọ̀pọ̀lọpọ̀ fi ń yan lójú ẹlẹ́kùn. Ẹ̀mí gígùn àti àlàáfíà. Ẹ̀ńdọ́rọ̀ mẹ́fà mi ń jọ sí bàbá mi o. Bàbá mi o. Ẹ̀yẹ tí a fi fún máa wò ní tẹ́lẹ̀ rẹ̀ tí wọ́n á fi dọ̀bálẹ̀. Bí Joseph ṣe gba ìdọ̀bálẹ̀ bí Joseph ṣe gba ìdọ̀bálẹ̀ arákùnrin tí ó máa ń gba ìdọ̀bálẹ̀ àwọn tó mímọ́ mẹ́ àwọn tó ní mi lára olókùn iṣẹ́ tí mo fi máa gbàgbọ́ balẹ̀ bí wọn ẹ̀mí nípa àlàáfíà dà tí màá fi gbà èbò kan owó ọ̀rọ̀ tí wọ́n fi gbà fún mi fífọ́ gbà fún Ọlọ́run látara mi lára ìpè mi lára iṣẹ́ mi ṣe wọn lára ẹbí mi lára ọkàn mi tó fi gbà fún Ọlọ́run. Ẹ kó náà fún series 2 má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o, ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o, ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tani fún Bálámù o, Bálámù gbé kàfẹ́ o. Ogun ẹ̀mí tani fún Júdásì o, Júdásì fi tiẹ̀ pokùnso. Ogun ẹ̀mí tani fún Géhásì o, Géhásì fi tiẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa. má jẹ́ kó lọ lára mi o, ẹ̀bẹ̀ mo bẹ̀. Àmì náà ni Bólúwa ti fẹ́, amen. Ọlọ́run wà lọ́dọ̀ láwọn ẹ̀mí wa ti pásítọ̀ lọ́dọ̀ Mrs. Mabel Olúwarìndẹ́kun wife mi ni wọ́n ti ẹ̀gbọ́n mi sí. Aṣọ light of the world ti conference ọdún yìí ni ó wà lọ́rùn mi on the 6th ni conference day 7 graduation ni ceremony ni ẹlẹ́dẹ̀ àti àwọn ọmọ ètò eré dáṣẹ tí yorùbá wí ní ẹ̀gbọ́n 6 ọjọ́ Friday free registration. I look forward to seeing you. Káwá kẹ́kọ̀ọ́ Ọlọ́run light of the world ìmọ́lẹ̀ ayé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. BA Ọlọ́run tán láti orúkọ tèmi tí ayé pè sí mọ̀ sí má sọ fún wọn Jésù Ọlọ́run sọ fún wọn ààyè ló wà. My name is Joe Agbola, God of Masokumo. You are alive forevermore.